Tèmítọ́pẹ́ kú ọdún okú yèdú o. Alájà Taofeekat èyí sàmọ́dún kí o gbọ́ bí olúgbó ti ń gbọ́ o, kí o pẹ́ bí pẹ́pẹ́ ti ń pẹ́. Ọmọ Àwórì, ọmọ Adó-Ọ̀tà, ọmọ Akẹ̀sán baálé ọjà, ọmọ wájú ọlọ́kọ̀ tí ń sowó, ọmọ ẹ̀yìn ọlọ́kọ̀ tí ń ṣèjìgbara lẹ̀kẹ̀, ọmọ ògèdèǹgédé ọlọ́kọ̀ tí ń tọ̀ yẹbẹyẹbẹ lójú omi, ọmọ aládòmọ́ró. Àlàbá Ọkọ̀yà ló ní kí ọ. Aya Ọkọ̀yà ló ní kí ọ o. Àlàbá Ọkọ̀yà ló ní kí ọ. Tèmítọ́pẹ́ ogún ọdún ogún àṣeyẹ. Àlàbá Ọkọ̀yà ló ní kí ọ. Tèmítọ́pẹ́ ogún ọdún ogún àṣeyẹ. Àlàbá Ọkọ̀yà ló ní kí ọ. Tèmítọ́pẹ́ o, Tèmítọ́pẹ́ o, Tèmítọ́pẹ́ o, ogún ọdún okú yèdú. Ó ti lé lọ́dún okú àṣeyẹ.
òní ti sẹ́gbà lágbára Ọlọ́run wọn bá. Èmi mọ̀ lé àwọn bàbá rẹ̀ Adó Sánilé. Adó odò Ọ̀tà Sánilé bàbá rẹ̀ ọmọ Àwórì. Ọmọ aládó mọ̀rọ̀. Ọmọ epo pẹ́rẹ́ lóde ìwàyè. Kò sí fọkọ́rọ̀ bẹ́ẹ̀ ni kò sí bẹ̀lẹ̀ ro. Bó o sì rò ó gbọ́dọ̀ lọ. Ọmọ wájú ọlọ́kọ̀ ti sòwò àwọn èèyàn lọ́kọ̀ ti ṣe ìgbàrà lẹ̀kẹ̀. Ògèdègèdè ọlọ́kọ̀ aṣọ yẹbẹyẹbẹ lójú omi. Ọmọ aládó mọ̀rọ̀. Ọmọ epo pẹ́rẹ́ lóde ìwàyè. Kò sí fọkọ́rọ̀ bẹ́ẹ̀ ni kò sí bẹ̀lẹ̀ ro. Bó o sì rò ó gbọ́dọ̀ lọ. Ọmọ akúnlé kódì. Ọmọ akódì fún yàrá. Ọmọ òkú yàrá kún gbàgede. Ọmọ olóye mẹ́ta nígà tí kì í bá wọn sẹ́yìn odi. Ọmọ aróde sàsè. Ọmọ fìlù tó kún sẹ́yìn odi. Ọmọ onígbọ̀nra mẹ́rìndínlógún. Ọmọ Àwórì akẹsàn o. Ọmọ ẹni abíire. Ọmọ akọ́ta mi bí àràbà. Ọmọ akọ́ta mi bí àdó. Ọmọ ọlá ọmọọṣẹ. Ọṣẹ òṣè fi rò fá o. Ọmọ olómi ní ibùsùn. Ọmọ òsùn fọdọ̀ rárí o. Ọmọ aláàdó mọ̀rọ̀ ni wọ́n kó kí láwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹbí bàbá yín gangan. Aláwọ̀ bàbá yín gangan ni wọ́n tẹ̀lú àdódó. Àdó ìlàjẹ ti yín ni. Àdó ìtàkùn ti yín ni. Àdó àmúwá ti yín ni. Ọmọ fipóró jẹṣu. Ọmọ ayẹrẹ owó. Ọmọ alápò dúdú bọ̀ lọ́jọ́ tó wọnú ọkọ̀ lọ́jọ́ tí tó di funfun. Ọmọ káfọ̀ páwà. Káfà jẹ wá. Káwá mú gèdègèdè ọlọ́kọ̀ ká fi wakọ̀ délùú sẹ́rí. Ọmọ kásọ̀ kàrà o. Ọmọ ọpọlọ́jà wá jẹ. Ọmọ olófin. Ọmọ òlìṣà èrè. Èlìṣà èrè ló kọ́ mi ọ̀sà lọ́jọ́ ọjọ́ sí o. Lọ́sọ̀ kúndílé. Lówó dé ilé. Àwa ẹ̀yọ́. Ogun òjàjàjà kókó wọn nílùú Àdórí. Ọmọ abẹ́rẹ́ mẹ́ta o. Ọ̀kan kán, ọ̀kan tẹ́. Ọ̀kan yóò fi rọgbà sọ nílé yín. Ọmọ bọ́ọ̀lù lẹ́kọ̀ọ́sù. Torí bó o bá pẹ́lẹ́ ìkúlé. Òrùn á máa gbó nílé yín lọ. Ẹ̀yin yàtọ̀ nínú àwọn Àwórì. Àtẹ̀yí sàmọ́dún ọdún ẹ̀yọ̀ ló sì mọ̀ ṣe lágbára Ọlọ́run wọn bá. Bó o máa bẹ̀ bí ẹni ìbẹ̀sùn àtẹ́lẹsẹ̀ abẹ̀ náwó. Orí ẹ̀jẹ̀ ọgbọ́n o. Bí olúgbó ti ń gbó. Orí ẹ̀jẹ̀ ọgbẹ́ o. Bí pẹ́pẹ́ ti ń pẹ́ o. Èmi tó pẹ́ sọdún o. Táwọn fi ká sọdún o. Ó sọdún o. Ọdún àṣeyẹ lọ́dún èyí jẹ́. Ó sọdún o. Ó sọdún o. Ọdún àṣeyẹ lọ́dún èyí jẹ́. Èmi tó pẹ́ sọdún o. Táwọn fi ká sọdún o. Ó sọdún o. Ó sọdún o. Àyàmórí pẹ́ sọdún o. Àyàmórí pẹ́ sọdún o. Ó sọdún o. Ọdún àṣeyẹ lọ́dún èyí jẹ́. Ó sọdún o. Ó sọdún o. Ọdún àṣeyẹ lọ́dún èyí jẹ́. Bí wọ́n bá